Olúmídé ló kọ mi. Àwọn ọdẹ méjì kan wà ní ayé àtijọ́, Yágá ọdẹ ayé àti Góèdè ọdẹ ọ̀run. Àwọn méjèèjì á máa ṣọdẹ pàdé nínú igbó nígbà tí wọ́n bá dẹ igbó lọ. Ó ti pẹ́ tí wọ́n ti máa ń pàdé. Nígbà tó di ọjọ́ kan, wọ́n di ọ̀rẹ́. Àwọn méjì wá sì rí wípé lọ́jọ́ tẹ́nìkan bá pa ẹran, tẹ́nìkan ò sì rí, ìsáàsùn ẹnikẹ́ni kò ní gbófo. Wọ́n ṣe àtàn. Yágá ọdẹ ayé sọ wípé lọ́jọ́ tó ń bá pa ẹran, pé wọ́n bá Góèdè ọdẹ ọ̀run fi ìdajì ẹran sórí àtàn yìí. Góèdè ọdẹ ọ̀run náà sì rí bákan náà. Báyìí ni wọ́n bọ́ ọ̀rẹ́ wọn lọ. Tí Yágá ọdẹ ayé bá pa ẹran, yóò bá Góèdè ọdẹ ọ̀run fi tiẹ̀ sí ìdí àtàn. Bí Góèdè ọdẹ ọ̀run náà bá pa ẹran, yóò bá Yágá ọdẹ ayé náà fi tiẹ̀ sí ìdí àtàn. Báyìí ni wọ́n ṣe tó fi di ọjọ́ kan. Yágá ọdẹ ayé bá ti ìrúbọ, ó pa ẹran. Kàkà kó bá Góèdè ọdẹ ọ̀run fi àbọ̀ ẹran tiẹ̀ sí ìdí àtàn. Ń so ilé sun èpo iṣu lọ́pàá, ọ̀tá ti ná, ọba gba ilé lọ. Ìgbà tí Góèdè ọdẹ ọ̀run dèdè àtàn, inú bí fún ìwà ọ̀dàlẹ̀ yìí tí Yágá ọdẹ ayé yìí hù, ọba bínú gbọ̀run lọ. Kò pẹ́ kó jìnnà, ilé ayé bá bẹ̀rẹ̀ sí ní dàrú. Ọ̀dàdá, òré ọ̀sẹ̀, akérèmọdún kún gbẹ. Gbogbo aráyé ń pariwo pé àmọ́ rírú eléyìí rí o. Wọ́n bá pe gbogbo aláwo jọ, wọ́n ní kán dáfá. Ifá ní ará ayé kan ló ti dalẹ̀ èrò ọ̀run pé ẹbọ ni kí wọ́n ṣe dípò ìdajì ẹran. Èyí tó yẹ kí Yágá ayé fi fún Góèdè ọdẹ ọ̀run, ọ̀tọ̀ọ̀tọ̀ ẹran náà fi ń bẹ Góèdè ọdẹ ọ̀run kó tó gbẹ ẹ̀bẹ̀ wọn. Ìdí ẹ̀ nìyí táwọn àgbà fi sọ wípé bójú bá yẹjú kó mọ́yẹ̀. Wọ́n á tún máa sọ wípé gbogbo ẹni tó bá yánlẹ̀ dà ohun burúkú àmọ́ yọ́rù wọn ṣe. So ti ronú rẹ jinlẹ̀, ṣé inú ìdààmú tó wà yìí kì í ṣe nítorí májẹ̀mú tó yẹ? Ṣé ìdààmú tó dé bọ́ báyìí kì í ṣe nítorí ilẹ̀ tó dà? Ẹ̀jẹ́, àdéhùn àti ìlérí tí a máa ń fojú tẹ́ńbẹ́lú wò tí a sì máa ń fọwọ́ yẹpẹrẹ mú, Olódùmarè kò fi ṣeré rárá. Ìdí ẹ̀ gan nìyí tí ìwé mímọ́ fi sọ wípé ó sàn ká má jẹ̀jẹ̀ ju ká jẹ̀jẹ̀ ká mọ̀ musẹ̀ lọ. Àwọn kan tiẹ̀ máa dásà bá balẹ̀gùn babẹ ní òjò tí ò bá sì jù mọ́ kò sẹ́ni tí mú un ní sí. Ìwà burúkú ni jọ̀wọ́ jáwọ́ ń bẹ̀ kò dáa. Ìgbà òun ṣèlérí, onítẹ̀nìkan bá ṣe báyìí, olódìrú, ó dìgbà, onítọ̀hún ṣe pa tirẹ̀ tán, aládẹ̀ ọ̀ ò má dé òun sẹ́. Ìwọ àtọ̀rẹ́ lẹ́jọ́ ṣàdéhùn lórí ohun kan, ń ṣe ni ìwọ lọ gbẹ̀yìn gbẹbọ jẹ́. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ má gbàgbé wípé bá lọ àbọ̀ ń bọ̀ lọ́jọ́ kan. Ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Lákòótán ẹ jẹ́ ká lọ tún èrò wa ṣe, ká lọ mú ẹ̀jẹ̀ wa ṣẹ. Ọ̀rẹ́, ọ̀rọ̀ rẹ ọ̀gbẹ́ bọ́ o, kò gbé tutù. Kódà kì í ṣàdúrà pàápàá, kọ́kọ́ lọ mú ẹ̀jẹ̀ rẹ ṣẹ ná. Má ṣe gbàgbé wípé gbogbo ẹni tó bá yánlẹ̀ dà ohun burúkú àmọ́ yọ́rù wọn ṣe. Àbọ̀ ọ̀rọ̀.